báwo ló ṣe rí tó jẹ́ pé gbogbo àwọn baálẹ̀ wa tí wọ́n ń ṣàkóso àwọn agbègbè lágbègbè ó jẹ́ pé owó pẹ́ntọ́ 5,000 ni ìjọba ń san fún wọn pẹ̀lú iṣẹ́ tó wà níwájú wọn ní kọ̀mínítì wọn. Àwa ò kábíyèsí ní agbára Ọlọ́run a ò ní fojú pa àwọn baálẹ̀ wa rẹ́. A máa ṣàtúnṣe láti rí wípé a pọ́n yín lé, a dẹ̀rọ yín ní agbára láti lè ṣe àkóso àdúgbò yín. Kì í ṣe pé a ṣe yín lóore, tá a bá ṣerú ẹ̀ a ṣe ara wa lóore ni. Nítorí àwọn ọ̀dọ́ yẹn tí ẹnu ò bá tó wọn ká dẹ̀ tọ́ wa sọ́nà tó tọ́ wọn á ṣìnà. Ní agbára Ọlọ́run àwọn ọ̀dọ́ wọn ò ní ṣìnà. A ti rí gbogbo àwọn ìpèníjà ti General Hospital ni ti àwọn ilé ìwé wa ni tó jẹ́ wípé kò sí nǹkan kan níbẹ̀. Gbogbo ẹ̀ pátá ní agbára Ọlọ́run ni a máa ṣe. Kábíyèsí. Ẹni tó jẹ́ House of Rep candidate wa. Ẹ jẹ́ àṣẹ sọ̀rọ̀ friend. Àwọn ló jókòó tì yín. Ọ̀rẹ́lẹ́wọ̀ fún Lọ́lá Akérèdé. Àdáwà àdáwà. Eléyìí ọ̀pọ̀ wa. Eléyìí ìwà ni. Tó bá ti yá o. Ṣólùwádé àwọn ló lọ sí House of Assembly ní agbára Ọlọ́run. Wọ́n á wọlé àbọ̀ ní wọlé. Kábíyèsí Deputy Governor wa àwọn ni wọ́n jókòó tì yìí. Honorable Túndé Awónúgà láti Òkun Wọ́sàsáì. Bàbá ṣe láṣẹ pé kò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bí òfin Èmi ni governorship candidate ẹgbẹ́ wa ní election yìí. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run àti àdúrà àti àṣẹ tó wà lẹ́nu ẹ̀yin bàbá wa ní agbára Ọlọ́run àwọn ènìyàn election yìí. Àdúrà gbọ́ ọmọ. Tí o bá ṣe fẹ́ nígbà tí pásítọ̀ kan ló bá wọn ṣe àjọ̀dún ní ṣọ́ọ̀ṣì kan. Ṣé ẹnìpàdé tí ẹ wá lónìí ní àjọ̀dún ó kàn mí kú lórúkọ Jésù? Kí ló fi kàn mí kú lórúkọ Jésù ni pé àná ni mo gbọ́ pé ẹ̀fẹ̀ wa ṣùgbọ́n bí mo ṣe gbọ́ náà ẹ̀ẹ̀mẹ́rin ni mo pe Ọláwọ̀yìn ó wà ní o. Báwo lẹ ṣe rẹ́rìn aago mélòó náà wá ní máa wá ọkàn tí mo sùn rẹ́sì ní àwọn torí mo ń lọ sábẹ́ tó kàn gbà ẹ̀ pé fóònù àti kí ló ń ṣe àwọn tí ìjọ wà nínú ẹgbẹ́ àwọn tèmi púpọ̀ jù àmóṣù àbúrò lẹ́sẹ̀ àjírí àbọ̀dé. àmóṣù àbúrò lẹ́sẹ̀ àbúrò ní ṣùgbọ́n nígbà tó máa wá àbúrò ní dérè Abushaman. sí àwa yọ ọmọ ọdún ẹni sábà lọ́dọ̀ ọlọ́yẹ. The chief. ẹ̀wọ̀n orí ẹ̀ ẹ̀yẹ ẹ̀wọ̀n orí ẹ̀ kò ní orí ẹ̀. Nígbà tí dérè tó dé ní 1992 ó fẹ́ ṣe òṣèlú ìtọ́jú mẹ́ta. Bí ẹ ṣe ń ṣe lọ́tún lẹ́tọ́ lọ́sìn
wọ́n lè fi àdàlé gbòòrò ní pápá o, wọ́n lè fi mọ́lé gbòòrò ní pápá o. Èrò ọkàn yín ní dáradára, Ọlọ́run á gbà fún yín. Èrò ọkàn mi ní dáradára, Ọlọ́run á gbà fún yín. Èrò ọkàn kálukú ní dáradára, Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run á yà wá ya ibi.